Akudede akoko yi iroyin aja abale yin na lo bale ni kan San Vatis Radio TV kan te ti mo bi oni mowo oni ni ojo keta li ni ogun osu kejo odun 2024 leyi to bo si ojo jimo oloyin gbogbo wa lo wa ma ladun lo ma loyin anu olohun ni fe ni ko kan le ibi afokun ri si ibi afokun ri si ori ma dan fun wa abide mi isuf loruko mi emi lo mo sokoro ko gbohun le omo nipa le ilu omo le tejoba omo yan oboka re yan abara funfun oka abara mi ni jo mi ni jojo je mo ko iroyan ohun ki n ba dogba mu gebe ti ma wa wipe dandan bayi ni ka so bi ti n lo fun yin kaakiri orilede nigeria ati agbanla aye ile adulawo ati ile yoruba keti yin mo ba gbo kini komo ba gbo laburu ko le gbo ire ni eje n bere lati odo omo bibi orilede nigeria kan eleyi ti won ni imo n se bee n lo si orilede brazil to de wo oko ofurufu eyi ti won gbe won irin ajo lati orilede nigeria sugbon aboyun mosu momo ojo ni won pe omobirin won ni kete to wo oko ofurufu eyi ti won gbe eyan lo si orilede brazil lati orilede nigeria won ni irin ajo ohun lo gege ba ti kowe e sugbon ko pe ko jina bi won ti rin die won ni omobirin ohun omo bi orilede nigeria ohun omo se be obimo o bimo sinu oko ofurufu eyi ti n gbe lorilede brazil lele ti gbogbo awon ero ti n be nbe de n ba ajo tan ba ayo pe a abiona la pe leyi ni abi abiso ofurufu tori pe oju ona te wa yi ori ofurufu ni won ni erin lo gba gbogbo enu won kekeke pe a pe ti eja oko ki iyo lomo ku oyire opo lo n se bayi ti pe won ba be lo opo ni ti n reti idunna bayi ti pe won si n woju olorun ni láti pé ó rúre ó sọ̀rí ó dẹ̀ ṣe kínní agbóhùn ìyá agbóhùn ọmọ àánú kan ní apá sẹ́ńtà ibi ibẹ̀ yẹn ó di orílẹ̀-èdè nàìjíríà lórí ọ̀rọ̀ pẹtiró epo pẹtiró lórílẹ̀-èdè nàìjíríà mọ̀ ti di kàásì nǹkan wọn ni ọ̀rọ̀ epo pẹtiró lórílẹ̀-èdè nàìjíríà mọ̀ ti di táwọn ọmọ nàìjíríà ń sọ pé a sì èsì páwọn aṣíwájú yìí sáfẹ̀ẹ́ gba ìpè àwọn adarí lórílẹ̀-èdè yìí sáfẹ̀ẹ́ gba ìpè torí wọn ni lítà epo kẹrosíìnì báyìí nílé epo àbíbí ẹ bá ti fẹ́ rà wọn ni ẹ mọ̀jà tara wa o yàtọ̀ sí pé pẹtiróò di 1,000 naira wọn ni kẹrosí náà gbówó lérí wọn ni kẹrosí ti di 2,400 naira per litre yẹn 2,400 lọ́dọ̀ àwọn ọmọ ikò wọn ni ó ti di 2,400 per litre léyìí tí wọ́n ní ọ̀dẹ̀ ń fa kàyéfì fún gbogbo ọmọ nàìjíríà wọ́n ní iléeṣẹ́ ìmójútó epo lórílẹ̀-èdè yìí tá a mọ̀ sí nnpc wọ́n ní wọ́n ti handover gbogbo ohun tí ń jẹ mọ́ ọ̀rọ̀ káràkátà epo àti pé ó ná ṣíìpù nípa pẹtiró gbogbo ilé epo pẹtiró tó jẹ mọ́ orílẹ̀-èdè nàìjíríà wọ́n ní ilé epo nnpc wọ́n mọ̀ ti handover fún mọ̀lẹ́bí bọ́lá ahmed tinubu kan lójú pọ̀nà wípé ẹni bá mọ̀ ń pa kíni ògùn náà là á jẹ́ kó pa obìnrin rè wọ́n ní ọ̀rọ̀ yìí ló wáyé ní àyà náà nígbà tí olórí ìgbìmọ̀ pẹtiró nnpc ti ń sọ̀rọ̀ wípé ẹ wò a lè máa mú ojútó adìẹ ká tún máa mójútó ẹlẹ́dẹ̀ ká tẹ́ tún ṣe bẹ́ẹ̀ máa mójútó ajá torí pé iṣẹ́ yẹn ó ti pọ̀ ju ẹja handover lórí neville àwọn neville bọ́lá mẹ́ẹ̀ tinubu èyí tá a mọ̀ sí kan àwọn kọ̀ọ̀kan pàtàkì nínú àwọn mọ̀lẹ́bí wípé ẹjẹ́ kélé yìí ẹ jẹ́ kó máa mójútó ibi torí pé ó ní ìmọ̀ ó dẹ̀ ní òye lójú pọ̀nà wípé nípa ọ̀rọ̀ pẹtiró wọn ni gbogbo ilé epo bẹ́ẹ̀ tó jẹ mọ́ ti ìjọba káfàtà àbí ti aládàáni náà ti pé ó ní iye kan tí ìjọba àpapọ̀ ń gbà lórí ẹnì kọ̀ọ̀kan àbí ìṣọwọ́síta epo ìṣọwọ́sí ra epo wọn ni ẹ wò ó ẹ yọ̀ǹda ẹ̀fẹ́ tó lè ṣe é lápá sẹ́ńtà igunbibẹ̀ yẹn ó di orílẹ̀-èdè botswana orílẹ̀-èdè botswana tún ti gba ògo báyìí káàkiri àgbáńlá ayé torí pé wọ́n ní wọ́n ti rí dámọ̀ǹdì kan ṣe é mọ̀ pé dámọ̀ǹdì ó mà lágbára gan wọ́n ní dámọ̀ǹdì tó máa jẹ́ ipò èyí tó tóbi jù lẹ́ẹ̀kejì káàkiri àgbáńlá ayé wọ́n ti rí o wọ́n ti rí lórílẹ̀-èdè botswana wọ́n ní òkúta ọ̀hún ń dán gbẹrin ni wọ́n ní dámọ̀ǹdì tó lágbára ju góòdì lọ bẹ́ẹ̀ bá ń pé góòdì góòdì ọ̀ kí ni góòdì ẹ̀ tí gbọ́n pa dámọ̀ǹdì
wọ́n ní diamond yìí ó ní agbára pọ̀ ṣùgbọ́n wọ́n ti found the second world largest diamond lórílẹ̀-èdè botswana lójúpọ̀nà pé wọ́n ní àwọn awakùsà bẹ̀ ni ibi tán ti bẹ̀rẹ̀ iṣẹ́ lákọlákọ wọn ní ọkùnrin mẹ́sàn-án tí epo tó gbangba sùn lọ́yẹ tí wọn ìpéjọ́ bá bọ́ igi ẹlẹ̀ obìnrin ó mọ̀ pé bí iye ọ̀jọ́ pé ẹni adẹ̀jálẹ̀ ẹni wọn ni àwọn ni wọ́n bẹ̀rẹ̀ sí ń wakùsà o nígbà wọn wakùsà ọ̀hún dáàrin kan wọn ni wọn rí góòdì ọ̀hún dámọ̀ndì ọ̀hún tí ń tàn yánnayànna wọn ní ìsọwọ́sí tóbi ẹ̀ṣẹ́ mọ̀ pé dámọ̀ndì yìí ṣe bẹ́ẹ̀ tóbi ṣùgbọ́n eléyìí wọn ni ọmọ ló wúra díẹ̀ o iná fi wá kàágún pé ẹlẹ́ẹ̀kejì rèé káàkiri àgbáńláyé tó máa ṣe bẹ́ẹ̀ tó máa tóbi gangan ìyẹn ní apá sẹ́ńtà bẹ̀yẹn jẹ́ ń bọ́ sọ́dọ̀ adájọ́ àgbà lórílẹ̀‐èdè yìí olórí adájọ́ tẹ́lẹ̀ yẹn olùkàyọ̀dé ariwọlá bàbá ti fi sẹ́lẹ̀ mọ̀nàǹkà ariwọlá ti pinpin ni ó ti parí rẹ̀ jíìmù ẹ̀ léyìí tó jẹ́ pé wọ́n ní ní báyìí bàbá ń sọ̀rọ̀ nípa cjn chief justice of nigeria olùkàyọ̀dé ariwọlá wọ́n ní ẹ wò ó kọ̀sọ́mọ náà tí ó jọṣẹ́ ariwọlá ó ti rìtáyà bàbá ti rìtáyà ó ti fẹ̀yìntì àmọ́ ní wàrà ń ṣe sànífọn náà fọn ṣu ẹ̀ ń tẹ́tí pọ̀ ẹ̀ ń tẹ́tí ẹ̀ fẹ́ẹ́ gbọ́ àbí wọ́n mọ̀ ti replace ariwọlá bẹ́ẹ̀ bá gbàgbé pé bí ọjọ́ mélòó sẹ́yìn mo sọ ń pa pé arábìnrin kan ni wọ́n ń wò lójú báyìí pé bariwọlá bá lọ ta ni ó jẹ́ olórí adájọ́ àpapọ̀ lórílẹ̀‐èdè nàìjíríà wọn ni wọ́n ní wọ́n ti mú ọmọbìnrin kan o ọmọbìnrin èyí tí mo sọ fún yín bí ọjọ́ mélòó kan sẹ́yìn tẹ́ ẹ̀ bá gbàgbé wípé wọ́n ní òun ní gbangba ẹ̀ tó sùn ní ọyẹ́ bẹ́ẹ̀ òun ló kájú òṣùwọ̀n kí ló kú ẹ̀ gangan kékeré ẹkùn ni bàbá ń sọ̀rọ̀ nípa kékeré ẹkùn wọn ni gẹ́gẹ́ bí ọ̀rọ̀ eléyìí tán lọ ni kékeré ẹkùn kì í ṣẹgbẹ́ ẹ̀yà ajá wọn ni kékeré ẹkùn arábìnrin kékeré ẹkùn bọ́lá mẹ́rẹ̀ tinubu ààrẹ orílẹ̀‐èdè nàìjíríà bàbá ti búra fún pé ìwọ kékeré ẹkùn máa já wọn láyà nínú kíni iṣẹ́ adájọ́ òun ni cjn báyìí the chief judge of nigeria olórí gbogbo adájọ́ lórílẹ̀‐èdè nàìjíríà ààrẹ àbíká sọ pé igbákejì ààrẹ lórílẹ̀‐èdè yìí nígbà kan tó tún jẹ́ olùdúpọ̀díje nínú ẹgbẹ́ òṣèlú pdp nínú buhari èyí tó kọjá lọ́dún tó lọ yẹn alhaji atiku abubakar ọmọ ti fẹ̀sùn burúkú kan bọ́lá mẹ́rẹ̀ tinubu ìyẹn the jigidadi jagabaa fún gbogbo ọmọ tí ọ̀gbọ́n kankan tí ọ̀gbọ́n kankan tí wọ́n ti gé lọ wọn ni atiku ń sọ̀rọ̀ fún tinubu pé bàbá bẹ́ẹ̀ ti ń ṣe ètò àbí ìṣàkóso orílẹ̀-èdè nàìjíríà gbígbà téèyàn bá ń rọ́ọ̀nù family business ẹ̀ ń wá ìnà ẹ̀wà ni bọ́lá mẹ́rẹ̀ tinubu ẹ̀ ń mọ̀ọ́mọ̀ ni ẹ̀ ń ṣe ìṣàkóso nàìjíríà bí ìgbà yí pé oyè mọ̀lẹ́bí ẹ̀ ń kó ẹbí ará ọ̀rẹ́ ojúlùmọ̀ ẹ̀ ń kó sínú kí ni àwọn ipò lórílẹ̀-èdè ẹ̀ wá ń fi rọ́ọ̀nù family business wọn ni n tó fa ọ̀rọ̀ yìí gangan nípa ọ̀rọ̀ pé ọ̀rọ̀ pa mọ̀lẹ́bí nephew tinubu ìyẹn jagaba olórí orílẹ̀-èdè nàìjíríà eléyìí tí wọ́n ní àwọn àjọ nnpc ti fa ọ̀rọ̀ lé epo lílọ́wọ́ pítọ̀ ẹ̀ ń mojú kinní kan nírè nípa obì ẹ̀ ń mojú ògùn o ìwọ mọ̀lẹ́bí ní sọ pé kinní kan ní aya ẹ̀ máa bọ̀ bí ẹ̀ máa tẹ́ kó fa ẹ̀ máa ṣàkóso wọ́n ní ọ̀rọ̀ yìí gangan ni àtìkù wò yìí pé ṣé wàhálà kọ́lẹ̀ ń dálẹ̀ síra yín lọ́rùn yìí tinubu ó ṣe jẹ́ pé mọ̀lẹ́bí ẹbí ará ọ̀rẹ́ ojúlùmọ̀ yín lẹ̀ ń kó bẹ̀ ẹ̀ ń wá wàhálà o ẹ̀ ń wá fìtìná tì bẹ́ẹ̀ dẹ̀ ni àtàláńtà ti pé ó ju àlàrúbá lọ wọ́n ní àtàwọn ọmọ nàìjíríà báyìí sí ojú sí yín gẹ́gẹ́ bí igbákejì ààrẹ lórílẹ̀‐èdè nígbà kan ìyẹn alhaji atiku abubakar bí ti ń sọ̀rọ̀ fún bọ́lá mẹ́rẹ̀ tinubu pé wọ́n yìí ṣe òṣèlú bí ẹni ń ṣe àbí ká máa ṣe ìṣàkóso òlú ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olórí orílẹ̀‐èdè láì ṣe ìpínlẹ̀ ní federal ní ìjọba àpapọ̀ tẹ́ ń rọ́ọ̀nù ẹ̀bí ẹni rọ́ọ̀nù ọ̀rọ̀ mọ̀lẹ́bí tó ìjọba àpapọ̀ ti fowó kún owó pásípọ̀tì gbogbo ẹ̀yìn jápajápa fc tó yẹ pé bẹ́ẹ̀ bá ti rí chẹ́ǹgì bá ọdìbò mọ̀ ń kúrò lórílẹ̀-èdè wọn ni ọ̀rọ̀ pásípọ̀tì ìwé ìrìnà tó pé bẹ́ẹ̀ èèyàn bá ní àti ìrìn yóò nira o àti ìjápa ó ṣe bẹ́ẹ̀ yóò lọ tíkátíá yóò ṣẹ̀ṣẹ̀ kí ni yóò wọlé díẹ̀ wọn ni ìjọba àpapọ̀ orílẹ̀-èdè nàìjíríà mọ̀ ti fi owó kún owó pásípọ̀tì ìjápa wọn ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ 70,000 naira ni wọ́n ṣe ètò àmọ́ lọ́wọ́ yìí wọ́n rí i pé dìmíọ̀n báwọn èèyàn ṣe ń jápa wọn ni ó mọ̀ ní agbára lórílẹ̀-èdè nàìjíríà wọn ni ẹ wò ó pásípọ̀tì báyìí kọ̀sọ́mọ náà tí ọjọ́ ṣe àfẹ̀yí tí ọba fi wẹ̀ 100,000 naira gẹ́gẹ́ bí ìjọba àpapọ̀ gẹ́gẹ́ bí wọ́n ti sọ ọ̀rọ̀ ọ̀hún tí dẹ̀ ń gúnmọ́ pé òfin ti lù ó àṣẹ dẹ̀ ti lù 100,000 naira
anybody ti o ba japa e tete e ma fi fun won to minister fun olulu nigeria nilu abuja to je gomina tele ni ipinle river iyen nelson wike wike ti soro salaye ni ewo nilu abuja bayi omi tutu ti ru eja to ti wonu odo tori pe ilu ti o si ofin mania ese o mo si nbe ese o si nbe amo ni bayi lolulu nigeria to mu ti je minister nibe ni abuja e mo ja tan ra wa o bo bayi park abi to se kini tan mo so pe park an kini kan oni ye owo to san wike ti ni illegal awon tin gbowo lowo lowo yin o ko si tin je pe park and pay policy kankan oni a wike ni illegal lasan owo te ba san esa sara ni o sara lasan lowo te ba san o iwo ni ko wo ko shadow bo ba park sibi ti o yo park si bi joba ba ti mu o won gbe opo un ko nbe ni loju pona kan wa ni e e mo wo wa e li park sibi oni a e ba gbowo lowo yin olu yin jibiti jibiti gidi jibiti la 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 inolu yin o iyen ni apa ebebe yen o di agbo amuludun bayi ta mo si entertainment yen aria baba nsoro nipa ahmed ti gbogbo eyan mo si asake ololade eleyi to tun je pe lungu boy ni je bayi loju pona album titun eleyi ti asake ese gbe jade won ni awiyewiye mo ti waye tori pe ni aya na aya na ojo keji le ni ogun won ni asake ololade mi asake la ila ila lau won ni omo ra aso kan won ni aso yi set ni ati fila ati gbogbo e won ni gba won calculate iye owo aso won ni lawon eyan ba tin ta gba lori e wa ju ka bi ajori pe se lungu boy ni oni abi ya wu boy on tan wa on wa ni wa ni iwo fi oye owo te pe mo lebi kan won le fi story ofin ra aso set ati fila ati gbogbo nkan ni a e ma tan ra yin yawu yawu le nse e n pe ra yin lungu boy abi ya wu boys won ni gbogbo oro yi e la won kini ololufe asake fi tagba lori ewa yuko abi ajeri pe to e se lungu boy a yawu yawu boy gan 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 niyin to o gbaju gbaja agbabolu kaakiri agba nla aye kan ile to awon eyan mo bi orilede portugal tin gba nile kini saudi cristiano ronaldo ololufe kan iyen ore mi nu ore birin e te pe ohun na ni yawu tawon eyan mo ronaldo iyen georgina won ni georgina ma ti di ogbontaregi aye ti mo ka bayi lati bi enu jo melo kan mo loju pona wi pe georgina yawu cristiano ronaldo o bo sori iruka bi ajere o tan phone ele nbi camera won ni arabirin de nse kini in twerk in soidi in judi balabala won ni lawon eyan pe se iyawo ronaldo ko ni ju ileyin omo melo ati pe kile kini itumo gbogbo eleyi won ni oro yi gangan lo jeyo eleyi ti cristiano ronaldo gangan o ti voice o sugbon won ni iyawo ti trend bayi tori pe awon followers to bo iyawo bayi pe oda bi ipo obinrin na o wa nbe ori e focus bi oja oja set awon ajamba ti gagagan ni won ni oro yi gan tin lo ni kini o tin tan kale o tin tan ka gbo pe iyawo ronaldo georgina ohun na ti display mama be badegba bi pe youtube ronaldo gagagan iyen e wa yuko abi ajiri platform ta mo si youtube won ni lenu jo meta lenu ana aya ajeta si ana in lo ti digbede muke ele to je pe won ni ko somo na ti ojo se kaakiri agba nlaye o ko se ni to ni subscriber bi followers ronaldo kaakiri gbogbo platform yala facebook instagram youtube abi twitter won ni ronaldo kete nte lo wa to je pa won lenu messi gan won wo ni waju ni pe eleyi e fi le fun ki je fun anjo nu eyan ti le poster mori ofunfun ni se cristiano ravero ronaldo e paripa e je o ma lo dawlai commerce ilo loku odo whiskey dire ibrahim ayodeji omo balugun ti gbogbo eyan mo si whiskey di won ni won mo kevin whiskey di o eleyi tin rin tin yan lai wu e won ni ki lo de baba nla machala ki lo sele gagagan won ni wheezy baby won ni ki lo de won ni whiskey di sokoto ni kan lo wo won lo ba bo gele ni yan kaaki pe e wo ko somo na ninu adugbo o ti ojo se afi ti o ba fi we awala ni gboro igboro lo ni wa tan ba ni kan pe olorin a mo awon ton ma toka si pe awa ni se won ni awon eyan pe wa baba e ti dagba bi e ti ni aiki ju gbogbo kini ikimi te ni ju gbogbo awon eyi lo e mo wu abi portable abe fe di omo la lo mi ni pe e wa eyan gele e nbe wu le ni oro yi gangan ni awon ololufe whiskey lori e wa yuko abi ajere bi to ti ri aworan video ohun eni won ti n comment pe whiskey di
Ayo Deji Ibrahim omo Balogun eleyo to si o ibi oba ye ka ti ba kini eni eja be ni rimbe ibi oba ye ka ti be ni ndakeji eje ke ni ndakeji ni o wa nbe o iwo whiskey di ah oju to pawo ko mo iwo poster tori pe aye mo koda to ba je pe won gba iya lorun ni a tun ni orun gan de omo won file sugbon ju gbogbo e lo ilu mo ka ni o ogo agbaye ni o ti osogo ilede Nigeria nikan oh need gbogbo ile ode nilu e egbon adugbo ti gba wo to wo to ki lo sele gangan won ni omobirin kan re o leleyi ti fona video kan jade lori ayiko abi ajeri pe omobirin yi omo koyi fotibo arakunrin kan won ni kilo de 540 won jo nse oro training ni da ban so nipa abe seku bi ojo lori street won ni ara bi pe omokunrin nko omobirin ni abi won jo nse igbaradi won ni be ni omobirin ti ki mo le bi pe ayiwo ke omo kere o le jokun lo to wa mo okunrin bi obirin ni o tori pe awon okunrin egbe awon to ti eju e lo gan wa won je kini won je worowuro wotowoto won je moro ka to wa so pe wo ku o me na ki seru e won ni ele la awon eyan ti wa n comment lori video yi lori ayiko abi ajere Instagram pe ah egbon adugbo e ti gba wotowoto tori pe omo obirin lenje lenje oke egbon elegbon mole loju pona pe won se training ese o de na egbon ti yan o le gbe owo iyen ni apa senta igunbi benye do iroyin aja balẹ oni ju ba lo ni kan ni Sanvatis Radio TV kan ni tetimo bi eni mowo e ti mo wa pa ni ja yin tan ma de ni ja yin afejili afika gbe yin de bede ni totili a ma ja yin beta ni so leta ma tesin leta ni jo tete bi tori ti la mo fi di ti agbo ti ran yin loju gbona wi pe ke ti mo ba di sin tin lo ke gbo ni agbo dunun ni fi vidili ni apa senta igunbi benye e gbo kin to wa mo leje mo so fun bayi pe o ma duro it has been written ta ban so npa orilede odudu a yoruba nation tori pe orilede ti gbogbo wa gbo kan le ta nwo tele pe kini kan ifarapa ti de ba won ifarapo won de ni won ni olojo gboro won ni le ko pamo lati se kini tabi ele gbe lori papa ni bayi orilede odudu a ni agbegida ni ayo yan jade agbe yan wole o ti nawo so orilede odudu a ibi ti tin jo kin ti ele ti papa puto orilede odudu a so se tan ati wole ko orilede yi to ti ni farapa yi won ni be orilede odudu a dahun pe a yoruba ni mi tokan tokan be mo se tan ati se kini kin ropo orilede location 419 Nigeria to ti ni farapa iwo mo ka oro ojire to duro kori to latan afefa koko iwu fun pe jeje ni gbogbo e gba kini o gba pelekutu en ni baba wa professor banji akitoye fin pariwo pe e ma je aloja kirija gan ogbon ori ati lahakai in la fi debi ti e to wa wa be ni baba wa chief sunday adeyemo igbo o baba dami ekun oko ropo a wi fun ni ko to ba ni jamo salon in case to ba lo ni sigiri kan le ati baba wa kini ajose nilu uk pelu alase atoludari ikani Sanvatis Radio TV ajia nilu island uk ati ta tun ni egbon mi daada lamid akambi agboyaju pelu gbogbo omo kaaro oji omo dudu ati pe won duro kori won latan ti won jo omo kaaro o jire ni koko ti esa won ba rufu kanda ewo oporo kagbon afefe ni mo gbe opolopo lonu won o ko mi o yi pada abide mi su fun ina re mi lo mo sokulo gbogbo won le mo nipa lilu omo le tejoba mo yan obokare yan abara funfun oka abara minjo aja bale e ba wa lo sori YouTube ke te Sanvatis nibe e follow ke subscribe sibe e share e pin kale e pin ka oko e comment ke like gbogbo eto wa e darapo mo wa ke mo pe dudun ni osan so ni kan ni Sanvatis Radio TV lori YouTube e mo gbadun wa winin winin royin enbo elepo odigba kana mo ja ajia mo mi ni lu island UK mo mi e mo ja odabo.